Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. A bí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem. Bí àwọn èèyàn ṣe ń yayọ̀ ọdún Kérésì, ìdùnnú, ìrọ́kọ̀kẹ̀, ọdún tuntun, ọdún Kérésì tí a fẹ́ mú. Má ti torí ọdún Kérésì tí a fẹ́ ṣe yìí, má ti torí ẹ̀ kọjá àyè ara rẹ o. Òun ọwọ́ mi ò tó, wọ́n fi gọ̀ǹgọ̀ fà á. Ẹ jẹ́ ká ṣọ́ra nítorí pé àwọn kan ti sáré bẹ́ẹ̀ lánàá tó jẹ́ wípé a ò rí wọn mọ́ lónìí. Níwọ̀n ìgbà tá a bá ti kú, a ó jẹ ẹran tó ju erin lọ. Tó o bá ní àǹfààní láti pa màálù, àbó ò láǹfààní láti pa ẹran, dúpẹ́ lọ́wọ́ Elédùà tó mú ọ rí ọdún tuntun. Má ti torí pé ọdún Kérésì yìí kó lọ kọjá àyè ara rẹ o. Nítorí pé ọdún Kérésì ó dàbí gbogbo ọjọ́ tí à ń rí náà ni. Bí ọjọ́ ṣe ń wá bẹ́ẹ̀ ló ṣe ń lọ. Lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ á tàn. Ìmọ́lẹ̀ tó tàn náà ló jẹ́ ká mọ̀ wípé ojúmọ́ ọjọ́ kejì ti mọ́ o. Kúkúrúkú ilẹ̀ ti mọ́. Bó yáwó ṣe ọdún Kérésì, onígbèsè á béèrè owó lọ́wọ́ rẹ ní ọjọ́ kejì o. Ó yáwó tó pe ọ̀rẹ́, tó pe ará, tó pe ojúlùmọ̀ wípé kó wá bá ọ jẹ chicken, kó wá bá ọ jẹ ẹran màálù tó pa. Bó bá jẹ tán, oníkálùkù á fẹsẹ̀ fẹ́, ó dílé wọn o. Ó kù ìwọ nìkan pẹ̀lú onígbèsè. Ẹ má kọjá àyè ara yín fi ṣe ọdún o. Ẹ má kọjá àyè ara yín fi ṣe ọdún Kérésì tó ń bọ̀. Ọdún ayọ̀ la ó ṣe lágbára Elédùà. Ohun tó ń pa wá láyọ̀ kò ní pa wá lẹ́kún o. Orúkọ mi ò yípadà, èmi l'Olúwarẹ̀mílẹ́kan ọmọ bí Olúfọdún, èmi lọ́mọ àràmásàn ọmọ àtàmátàrùn tó forí onígbèsè kéèmọ́. Ẹ ṣé.